Africa Content TV. Mo ṣe ni bóyá lò wọ́n tó ń wí Amẹ́ríkà báwo ìjọ ló dáre náà láti sáré máa lọ London òmọdún tí wọ́n tó ń lò wọ́n lè la àbákàbá àsìkò tó rí London lọ. Ó dá lóhùn ó dákẹ́ ojúmọ́ alábàásọ àmọ́ nígbè o áńgẹ́lì kan ṣàlẹ̀ mi ò bá sí. Ọlọ́pàá ò lè bá àwọn ọkọ. Mo ti bá sọ fílì. Mo kàn máa sọ ní làbákàbá àti òyìnbá. Ó dàbí àwọn pásítọ̀ tó ríran o. Ajíbọ́lá rẹ̀ wọ́n á kọ sọ́tọ́rí. Ó tán rí nígbà yẹn o. Ó tó wà lórí ẹbí wọn. Wọ́n gbé sójú wọn lágbàgà ni wọ́n sọ jáde Pasuma ọkùnrin. Ìyẹn ni ìrọ̀jú wa tán rí. Ó dàbí àwọn àlùfáà ríra. Àwọn sọ pé nǹkan ṣẹlẹ̀ ní sẹ́yìn ọkùnrin láàbàgà. Òyà bí wọ́n pé kí la lè ṣe sí tí kan yàn fi ní ṣẹlẹ̀ lórí ọ̀jẹ̀kùn aburú lórí ọ̀rẹ́ ìjọ kan tó dà ní làbágàbà àti òbí wọn á sọ fún ẹ òótọ́ ní nígbà yẹn pàṣẹ òótọ́ pé wá fún wọn ká sọ̀rọ̀ nígbà yẹn ọkùnrin láàbàgà bí tèmi náà ni ọkùnrin láàbàgà aláwòyá yí wá ìyá mi ti sọ fún mi tipẹ́tipẹ́ pé kí bá ṣe ṣe pé pé èèyàn pàṣẹ kí má tiẹ̀ fi ṣeré rárá méjì ìbátan tó mọ̀ fi ṣeré ó làbágàbà àti ó máa padà ṣe. Ìjọ òye orí láti ṣe kọ́lá tó sá. Fún mi ẹ̀yà ìwádìí gbọ́ra o, kó bá lè dúdú sábẹ̀ ààrẹ. Ìbàdàn ìbá bóyìdà ìsolí ọlẹ́ tí ó pé méjì àwọn. Adébàtílẹ̀ gbogbo ọ̀gá wa. Lẹ́yìn ọlọ́run ọmọ àtúnbọ́lọ́run, ìbàbẹ́ ọ̀pọ̀ lè jẹ́ àtẹ̀lẹ̀ gbọ́n. Ọjọ́ sí nọ́bẹ̀nú àtẹ̀lù, ó ti wá dọ̀wọ́ tí dọ́là òdọ̀gbọ́n, ó ti dọ̀pẹ́ sí pẹ́ ojoojúmọ́ là ń dúpẹ́. Àwọn tàtún pín ní inú wọn ẹ̀hún. Àwọn tó sọ pé àbọ̀ ọpẹ́ ìjọba ẹ̀gbọ́n. Ọpẹ́ ẹbí l'Amẹ́ríkà kọ́ lọ máa gba ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ọmọdé. Kàṣó náírà bí ọ̀gá. Báàṣó náírà bí ọ̀gá. Lẹ́yìn ọlọ́run àti mọ́mì mi. Lẹ́yìn ànábìá ìwọ ọmọ tún gbà fún àbàṣọ. Ọ̀sùn náà yóò bí ọ̀gá. Ẹ jẹ́ kọ́ mọ̀. Ọ̀sùn náà yóò bí ọ̀gá. Ẹ̀yìn ọlọ́run. Àti lẹ́yìn lẹ́yìn àkànbí ìwọ ọmọ tó gbà wọ́n lọ́dún. Ìgbà tí ọmọ tíra kẹ́ bá jẹ́ o, Pàṣọlá Áńgẹ́lì kan o. Ìgbà tí ọmọ tírí ìmọ̀lẹ̀, Pàṣọlá Áńgẹ́lì ègúnlẹ̀ o. Ànábì kan ti jẹ́ Pasuma bọ́bọ́. Bíbí níjẹ́ ni o, Kásùsà Mọ́ni. Aláàbí jí bọ́lá bá gbó. Oyinlọ́mọ tí ìmọ̀lẹ̀ ẹ̀gúnlẹ̀. Gbogbo ẹgbẹ́ PFC ní Nàìjà, bó Nàìjà nana bro. Akíyí lọ́wọ́ ìyá ìṣó. Èmi gbọ́ àlámọ́ tí rí mọ́lẹ̀ mo kí yín lọkùnrin lóbìnrin o. Lọ́mọdé pẹ̀lágbà àgùn. Pé gbogbo àwọn ọmọ tí wọ́n gbá ara mú ìmọ̀lẹ̀ kan máa yarí lọ́lọ́lá ọmọ bá mi. Ẹ ṣe tẹ́ ń fìfẹ́ bádàdì nílò bá a ṣe òwe sẹ́ ọmọ ìyàwó àná bí èèbà ẹ̀ṣẹ́. Tí náà ní bá jẹ o, tí gbogbo wa náà ní bá jẹ ẹ̀mọ̀ ṣe.
ọlọ́pẹ́ tí mo lè àmà ní kí wọ́n. ọmọ bá sí ìwọlé bá sọ ní ẹ̀ o. Oyinla tí mo lè sọ̀rọ̀ fún wa. Mo lọ́lọ́ ń lo bọ̀ torí. Báàsì tóbi fi ẹ̀ṣọ́ lórí. Báyọ̀ láwùjọ lórí àá. Títí ló máa jórí máa zó. Ọ̀làhùn ló mọ torí o. Tóbi fi ẹ̀ṣọ́ lórí àá. Báyọ̀ láwùjọ lórí àá. Títí ló máa jórí o. Òlọ́lọ́ ń lò mọ̀ sí gbogbo bí ẹ̀sìn tó fi fi wá aṣọ lórí. Kọ́lọ̀ ọmọ ẹwà láwùjọ lórí ìsílẹ̀ ó máa jórí ìbàṣọ adé. Ọlọ́run ló mọ̀ torí. Ló mọ̀ torí tó fi fi aṣọ lórí. Báyọ̀ láwùjọ lórí àbàṣọ títí ó máa jórí ìbàṣọ. Onílọ́mọ tí rí ìmọ̀lẹ̀ àlàfo ogun lé tó gbá. Àlàfo akẹ́bà jẹ́ ẹ̀mọ́ dálẹ̀ ẹ̀bà tó. Ìmọ̀lẹ̀ fújì ètò ọ̀nà ara wọn. Ọlọ́gbẹ́ tí wọ́n lè sọ̀rọ̀ fún wa. Tí alámú bàbá òyìnbá ò mọ̀ pé lẹ́yìn bá ti ṣe bá wa tó ti rèdì o. Láti mú ìwà àpàlùdé o. Òyà jẹ́ kó mọ̀ sírí lẹ́dà aṣọ ń lò kòdè o. Bàbá òyìnbá tún ti dònìyàn o. Tí kò bá ń ké kẹ́yà lè sìn dáadáa. Kẹ́yẹkẹ́yẹ kó sọ́ọ̀sọ̀ mi o. Tora wa ayé tí mo bá tàwa wípé lójoojúmọ́ lóòkọ́ rẹ̀. Mo ní tírí lẹ́dà aṣọ ń lo gbòde o. Ọmọ bá a ṣe tún ti dènìyàn o. Bí kò ìbá kékeré lè sìn dáadáa. Kẹ́yẹkẹ́yẹ tó sọ́tọ̀ ọ̀gbìn. Tora wa ayé tí mo bá tàwa lẹ́dà lójoojúmọ́ lóòkọ́ rẹ̀. Sọ́gun ẹ̀sìn ló lérè. Ẹ̀sìn ló lérè. Sọ́gun òkìtì títà yẹn ní tó bá jẹ́ torí àwọn ló lè ṣe ooo. Tóde má bá tè sẹ́ẹ̀sẹ̀ mọ́. Tóde má bá tè sẹ́ẹ̀sẹ̀ mọ́. Má bá tè sẹ́ẹ̀sẹ̀.